Bí iṣu ẹni bá funfun, à ń fọwọ́ bò ó jẹ ni. Kò sẹ́ni tó fẹ́ kálà, àforí ẹni àti pé àwa nìkan ni àṣeyọrí wa dùn mọ́. Àlọ́ o, àlọ́. Àlọ́ mi dá pá, ó dá fìrìgbá gbò lórí Ìjàpá àti Àkèré. Ní ayé àtijọ́, ọ̀rẹ́ ni Ìjàpá àti Àkèré. Ọmọ ìlú kan náà ni wọ́n. Ẹgbẹ́ kan náà ni wọ́n sì jọ ń ṣe. Iṣẹ́ gbẹ́gilére ni Àkèré yàn láàyò, nígbà tí Ìjàpá sì jẹ́ àgbẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ọmọ ọba ni Àkèré, ṣùgbọ́n ó ní ìgbàgbọ́ nínú ká ṣiṣẹ́, nítorí ó gbà pé apá lára, ìgúnpá ni ìyẹ̀kan. Ó tó àkókò kan, Àkèré rí i pé iṣẹ́ òun kò tà ní ìlú òun, ló bá kógbá ló gba ìlú òkèèrè lọ. Bó tilẹ̀ jẹ́ pé kò sí ní ìlú tí Ìjàpá wà mọ́, òun àti Ìjàpá wọn kò yéé ránṣẹ́ síra wọn. Àkèré bímọ, bẹ́ẹ̀ ló ní àwọn ọ̀rẹ́ ní ìlú tuntun tí ó ti ń ṣiṣẹ́ yìí. Nígbà tí ó wá tó àkókò kan, ọba ìlú Ìjàpá wàjà. Ǹjẹ́ ẹ rántí pé ọmọ ọba ni Àkèré? Ìdílé Àkèré ni ó kàn láti jọba. Nígbà tí wọ́n gbé ifá jọlẹ̀, Àkèré gangan ni ifá mú gẹ́gẹ́ bí ọmọ oyè, tó túmọ̀ sí pé Àkèré ni ó kàn, Àkèré ni ó tọ́ sí, Àkèré gangan ni ẹni náà tí yóò jọba.